couples with any vital skills and relationships, especially before and after marriage. Another partnership, ètò tó bá ń wáyé láago mẹ́ta sáago márùn-ún lọ́jọ́ Sunday ní USA, 8 p.m. to 10 p.m. ní Naija. Ètò ní ìfẹ́ Ọládàpọ̀ ló sọ pé ilé wa kò ní dàrú o. Ilé wa kò ní dàrú o. Atọ́kùn ètò Marital Affairs ló sọ pé ilé wa kò ní dàrú o. Gbogbo tẹ́ bá fẹ́ gbọ́ nípa ìgbéyàwó ẹ máa bọ̀. Ilé wa kò ní dàrú o. Ẹ pàdé wa lórí ètò Marital Affairs. Ilé wa kò ní dàrú o. Ọ̀rọ̀ ìfẹ́ la máa ń sọ lórí ètò yẹn. Ilé wa kò ní dàrú o. Ìfẹ́ àìṣètò lórí ká máa lò lórí ilé wa. Ìfẹ́ àìṣètò lórí ká máa lò lórí lọ́kọláya. Ìwé mímọ́ sọ pé ìfẹ́ lákòjá òfin ẹ̀jẹ̀ a máa lo ìfẹ́ o. Bàbá ní ìfẹ́ ara wa nínú lẹ́yìn mẹ́wàá yìí ní ayé wa àtúnjọ ìlọ. Ẹ má darapọ̀ mọ́ ètò yìí o. Ọ̀rọ̀ ìfẹ́ wa á níyanjú sí i. Ẹ jẹ́ àpàdé àtọ́kùn ètò ìfẹ́ Ọládàpọ̀ lórí ọ̀rọ̀ ìfẹ́ tó dùn tó ìlọ. Ìfẹ́ àìṣètò lóye ká máa lórí ilé wa. Ọládàpọ̀ ló fẹ́ àìṣètò lóye ká máa lò lórí lóye wa lọ́kọláya. Ètò tó kọ́ni ní ìmọ̀, ètò tó fúnni lóye, ètò tó lóyin tó ládùn, ètò Marital Affairs ẹ̀jẹ̀ àjọpọ̀. Ètò tó kọ́ni ní ìmọ̀, àwọn tìyàwó, ètò tó fúnni lóye, ẹ̀jẹ̀ àjọjọ kó káwé. Ètò tó lóyin tó ládùn, ètò tó kọ́ni, ètò Marital Affairs. Láago mẹ́ta sáago márùn-ún, ẹ jájọ pàdé lórí ètò yẹn. Lórí Facebook, ìwọ kan search fún Marital Affairs, ẹ jájọ gbọ́. Ètò tó kọ́ni ní ìmọ̀, ètò tó fúnni lóye, ètò tó fúnni ní ìmọ̀ ní. Ètò tó lóyin tó ládùn, gbogbo lákọ̀ọ́lá. Ètò Marital Affairs. Onítẹ̀líyé lọ́mọ kan balẹ̀, ìwà máa lónìí ní. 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 Ètò tó kọ́ni lọ́mọ fúnni ní ìmọ̀, ẹ̀jẹ̀ jọ máa ẹgbẹ́ jòkó, ẹ̀jẹ̀ jọjọ́ owó ètò yíyó. Ètò tó kọ́ni lọ́gbọ́n tó fúnni lóye látọwọ́ Ìfẹ́ Ọládàpọ̀ ni ó. Onítẹ̀líyé lọ́mọ kan balẹ̀, ìwà máa lónìí ní. Ìwà lónìí ní. Onítẹ̀líyé lọ́mọ kan balẹ̀, ìwà máa lónìí ní. Atọ́kùn ètò yìí ló ní ẹ máa gbádùn ètò. Ẹ máa bá a ká lọ kẹ́lẹ́ máa kọ́gbọ́n. Ètò tó yẹ kí gbogbo ilé pátá máa gbọ́ ni Marital Affairs ṣóhun lè tó. Onítẹ̀líyé lọ́mọ kan balẹ̀, ìwà máa lónìí ní. Atọ́kùn ètò ló sọ pé
jọ ìwọ̀n máa lónìí mi. Èmi jẹ́ Dòbí mo ní kẹjá dòwe tó Marital Affairs lórí Facebook. Àmọ́ òpin sí fi kọ́kà jọ kọ̀ọ̀kan. Ó jọ yíra wa ká lè mú lò. Onítẹ̀mí yé lọ́mọ kan balẹ̀ ilé wa ò ní dàrú. Ìwé ṣe lóyìn mi. Onítẹ̀mí yé lọ́mọ kan balẹ̀ ìwọ̀n máa lónìí mi. نعم بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه ومن والاه. الحمد لله بنعمته تتم الصالحات. الحمد لله الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا. Adápẹ́ fún Ọlọ́run Ọba. Adápẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí. Ọlọ́run tí a dá ọpẹ́ fún, ọba tí ó ṣọ́ wa láti ìjẹdógún kan, nítorí pé Ọlọ́run kádàrá kí prógráàmù ó wáyé níjẹjọ fún ìdí kan àbí kejì. Ẹ má bínú sí wa, kò ń ṣe pé a gbà á lérò bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ló ní bí ó ti rí nù. Torí pé usallim idha arada Allahu amra wa utruku ma uridu liman yurid. Àwa gbà fọ́lọ́run. Idha arada Allahu amra, nígbà tí àṣẹ Ọlọ́run bá dé, wa utruku ma uridu liman yurid. Lẹ́yìn pé ká fi ń tá a fẹ́ sílẹ̀ sí èyí tí Ọlọ́run ọba àlékè ọlá tó fẹ́, nítorí pé tọlọ́run ní ó ṣẹ. Agbálérò a ti fi lé pọ̀ tí a ti fọ̀nà rókà. Ṣùgbọ́n Ọlọ́run ti kádàrá pé gbogbo ìmúra wa pàbó ni ó já sí. Kò papọ̀ mọ́ tọlọ́run, yáni kò sí nínú èròǹgbà tọlọ́run pé yóò wáyé. So ẹ má bínú, a tọrọ gáfárà torí pé a gbìyànjú púpọ̀ kọ́lọ́run ó tó ní pé kò ní rí bẹ́ẹ̀. Yes, we are all welcome back to the program Marital Affairs, and strictly we discuss matters relating to marriage here and nothing more. Gbogbo ohun tí ó tún lé wa ṣe, gbogbo ohun tí ó tún ayé wa ṣe náà ni tí à ń sọ níbí. Àwa lè má sọ kó kúnná o, because no man is an island of knowledge. And àwọn àfáà ní innamal ilmu ba'idu gharu, kò tó mímọ̀ ó jìn. Fakhudhu min kulli ilmin hasana, èyí ó máa mú èyí tó bá dá ń bẹ̀, torí pé oríṣiríṣi ìmọ̀ ní ń bẹ láyé. Ṣùgbọ́n lè tọ́lọ́run bá ti kádàrá kéèyàn mú tó bá ti jẹ́ ẹni tó dá, yóò wúlò fún ẹ̀. Abẹ́lẹ̀ wọn bá èyí tí à ń kọ́ra wa yìí, Ọlọ́run jẹ́ ká bá a níbi tó gbé lérè, kọ́lọ́run kó mọ́ dàálù wá láyà. Wala hawla wala quwwata illa billah. Now, we started about 2 weeks ago about marriage and sex. So mo dẹ̀ sọ níbẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn a máa rò pé bóyá styles marriage la fẹ́ mọ̀, àbí styles on bed, how in bed rather, la fẹ́ mọ̀ discuss. Kò sẹ́ni tí ó, kódà style tí ń bẹ lórí ẹlòmíì Ọlọ́run ló mọ̀, jẹ́ pé kò tí ì bọ́ta. Ẹlòmíì ẹ ti rí lórí kí lórúkọ ẹ, lórí status ẹ pé na money I never get, there are a lot of styles which I never practice. Ju gbogbo ẹ̀ lọ náà,
àfi múnú ara wa dùn ni. Now mi mọ̀ bóyá mo béèrè question yìí lóòkọ́ tó di pé àwọnú tòní àwọn reactions kan wá as regards our last topic. Bàbá kan wà ó bímọ mẹ́ta, ìkan engineer, ìkan master holder ni, ìkan nínú àwọn ó bímọ mẹ́rin, ìkan engineer, ìkan master holder, ìkan PhD, ẹ̀kẹrin wọn wá jẹ́ olè. Ẹni tí ó wá jẹ́ alámọ̀ràn bàbá náà wá ní báwo ló ṣe wá bímọ olè, ọlọ́mọdé á bímọ olè. Kí lóye tó ò lè jáde? Òun ò lè jáde. Ó nítorí pé òun nìkan ní mú oúnjẹ wálé, gbogbo àwọn mẹ́ta tó kù they are jobless. Now tó bá jẹ́wọ́ kí ni tó ṣe, what will be your reaction to all such a question? Pé tó bá ní kó lè jáde kí ló ṣe tó sì jẹ́ pé irú bẹ́ẹ̀ ni àdánwò tọ́lọ́run bá dà sí ọlágbádá, kọ́lọ́run ṣàánú wa. Now I said èyí tá a ṣe ní the last time generated a lot of reactions. Èyí tá a sọ̀rọ̀ nípa ovulation and what? We talk about ovulation àti infertility. So ọ̀pọ̀lọpọ̀ wọ́n react which is very good. Dẹ́mo sọ wípé gbogbo wa olùgbìyànjú ni wá. Káyọ̀dé Ọmọjọ́lá, ìlà ọ̀rọ̀gún, ìlà tí ò lóògùn tó yẹ pé mú nìkan lóògùn wọn. Ìlà ẹ káre. Now that's very good. Ibi àwa yìí náà àwọn ìlà pọ̀ ń bẹ dáadáa. Kódà mo máa ń wá sí ìlà dáadáa. Màmá wa kan wà ní Àjàbà, ìyàwó Jayéọlá Petrol. Màmá wa ni wọ́n, though presently wọ́n wà ní London. So bóyá tán bá tún dé ìyẹn ó tún gbé mi wá sí ìlà padà. Mo máa ń wá ń sálámọ̀ sí wọn. Ọlọ́run ní bàlá jẹ́, kò ní bòṣogbo jẹ́, kò ní bàlú ẹnì kankan wá jẹ́. La hawla wala quwwata illa billah. So I said there were so many reactions. Àwọn kan sọ pé it is not possible for somebody to ovulate during sex. During menstruation. And thank God the person who reacted was a biologist, one. Then secondly, she was on the program until it finishes. So, mo wá ní ọ̀rọ̀ ara mi kọ́ ni mò ń sọ. These are what we hear from people. Àwọn wá ní òun ní doctor kan, a gynecologist, and she's been practicing for over 50 years. But it is not possible for a woman to ovulate. Mo wá ní èmi wá dá lóhùn from my own little knowledge wípé obìnrin tó ti wọ menopause tó tún wá ń padà bímọ tó dẹ̀ pé tóbìnrin bá wọ menopause a mọ̀ pé ó ti tán nù, pé kò lè rọ́mọ bímọ, kò lè bímọ mọ́ ní kóbìnrin bá pé obìnrin ò menstruate mọ́, ìyẹn ò ní pé kó lá má lè bímọ, ó sì ní chances láti bímọ. Mo ní intan sọ gangan ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn occurrences kan wà tẹ́ pé it's abnormal, but it's 1 out of 100. We are not saying every woman will have to ovulate during menstruation. Àwọn kan wà bẹ́ẹ̀ ni. Ṣebí lórí ètò yẹn náà lẹ́nìkan ṣe sọ pé bóyá èèyàn òun kan àbóhùn fúnra ara òun menstruate tóun fi bímọ, tóun fi lóyún òun menstruate tóun fi bímọ. And you know it's abnormal, but it happens. It's just 1 out of 100. So gbogbo àwọn abnormality comes just once in a blue moon. So kò túmọ̀ sí pé kò lè ṣẹlẹ̀. So ṣíṣẹlẹ̀ rẹ̀, okay, ẹ jẹ́ ìyẹn kan sí wa. There was a woman very close to us here. Kò ní ojú ara obìnrin. Ojú ara rẹ̀, ojú ara obìnrin, ibẹ̀ ló ń gbà yàgbẹ́. Iná sì ẹ̀ já papọ̀ mọ́.
and that has been from birth. Ó wá torí ẹ̀ ó kúrò ní vicinity tó wà, ó wá lọ sí ibi tó jìnnà. Kò lè ní boyfriend because báwo lèyàn ó ṣàlàyé fọ́kọ rẹ̀ pé ibi tóun ti ń tọ̀ náà lòun ti ń yàgbẹ́ láì ṣadìẹ. So mo rò pé ó wá fi ọ̀rọ̀ yẹn lọ ẹnìkan pé ọ̀rẹ́ báyìí nǹkan báyìí mọ̀ ń ṣò. Ṣé pé kíní yẹn kò possible, èmi ò rí rí ń tèmi, tí kì í bá ṣe pé ẹni tí kíní yẹn ṣẹlẹ̀ sí gangan ló sọ. Òun dẹ̀ lẹ́nìkan báyìí o, dókítà báyìí ni wọ́n ṣe. Wọ́n bá lọ. Ó dàbí 3 operations àbí 4 operations náà carry out lára ẹni yẹn with different specialists. Wọ́n kọ́kọ́ create wọ́n torí pé ó dàbí pé kò ní ojú ibi tí ìgbẹ́ ń gbà jáde. Wọ́n kọ́kọ́ create ìwò fún yẹn náà. Lẹ́yìn yẹn wọ́n ẹ̀ṣẹ̀ wá pass pipe padà síbi tí ìgbẹ́ ó ti máa jáde. Wọ́n ṣẹ̀ wá ṣe wo ó ṣàtò bí ọ̀nà bíi 3 kó tó wá di pé kíní yẹn kó tó perfect. Ẹ wo nǹkan. Ṣé ẹ pé tó bá sọ fún wa pé obìnrin kan wà o, ibi tó ti ń tọ̀ náà nígbà yàgbẹ́, gbogbo àná láti gbà aláìṣadìẹ kò possible. So but this comes once in a blue moon. So ló fi jẹ́ pé being a gynecologist or being a doctor doesn't mean pé gbogbo nǹkan ló mọ̀. Àwọn gan máa ń sọ wípé we care but God cure. So náà oògùn tá bá prescribe fẹ́ lómi. It may be issues that has to do with hormone. In tó ṣáà máa ń fà nìyẹn. Hormone and then some gene. Ó lè jẹ́ pé problem yẹn from there. In tó lè fà náà ni that's some genes or some hormone ló fà. So nígbà tí ọmọ ń develop, a lot of things can happen. Maybe such a pregnancy is exposed to something that is not supposed to, or an oversecretion of a particular hormone brings about that. So a lot of things ló lè fà. So kọ́lọ́n kó jọ kó ṣàánú wa. Now still on what's it called? A ṣì wà lórí wípé puberty stage, àwọn nǹkan tí ó likely kí a máa rí. Now we want to discuss some changes in girls and due to years. Ẹ má jẹ́ á gbàgbé, àwa tá a bá ti wà lórí ètò títí tètò bá máa fi parí, àwa nìkan la wà entitled sí nǹkan tí olóòtú wa fẹ́ fún wa o. Má wọlé kó o sì rò pé torí pé o ti wọlé, that's the end. So èmi ti kọ tèmi náà, màá dẹ̀ send ẹ̀ sí ọ̀gá mi ló ní approval. Àwọn ni wọ́n sọ pé àwọn èèyàn báyìí ni wọ́n wà ńbẹ̀ títí tí a fi parí. So tèmi ni pé kí n kàn sọ pé àwọn èèyàn báyìí, so àwọn tó bá ti fún mi tó bá ti approve ẹ̀ náà, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé náà tí bá ti ń gba approval, kódà bójú òru ni mo gba approval, òru yẹn náà ni máa disburse ti gbogbo nǹkan tí ó bá yẹ kí n ṣe. Now, from age 9 to 10 in girls, the body pelvis begins to grow and to attain a female shape. Ẹ rí pé láti age 9 to 10, àwa gómìnà mọ̀ sọ pé ọmọbìnrin ti ń dé. Tó yẹ pé ibi tí ọmọ yẹn tó ti ń jẹ nǹkan tó gbádùn ni, èèyàn fẹ́ lè mọ̀ age. Right, okay. Right. I'm on program. Right. So, èèyàn fẹ́ lè mọ̀ it's okay. Okay. So èèyàn fẹ́ lè mọ̀ tí wọ́n pẹ́ bí tọ́mọ obìnrin tí wọ́n ń jẹjẹ dáadáa, èèyàn fẹ́ lè mọ̀ èjì ẹ̀gàn torí pé ìkan ọmọbìnrin kan wà tó wà nú àwọn ọmọ tí mò ń kọ́ kí ó tó yẹ pé wọ́n máa ń ṣe yes ma yá ni ìmọ̀ọ́mù ọmọ yìí mọ̀ ni torí bó ṣe rí gan bí girama ló ṣe rí. So due to the body shape. Ẹlẹ́ẹ̀kejì, from 11 to 13, the area beneath the nipple develops. Age
10 to 11. Okay, láti 9 to 10 here. No, let's pick it from 9 to 10. From 9 to 10, the body pelvis begins to grow and to attain a female shape. Fat begins to deposit, commencing the changes in the shape of that of a woman. Gbogbo àwọn ibi tó yẹ kí fáàsì wà, fáàsì ó bẹ̀rẹ̀ sí wà ń bẹ̀. Then the nipples bud ẹ rí i pé yóò gùn mú. Tẹ́yọ̀ ti máa rí i pé ọmọbìnrin ti ń yọjú. Then from 10 to 11, the nipples increases in size. Yóò bẹ̀rẹ̀ sí increase. Àsìkò yẹn làwọn ọmọ wa máa ń lo ṣimí. Tí wọ́n là lọ sọ́jà tí ó rọra kọ́kọ́ lo ṣimí fún kó tó di pé ó wá kọjá àǹtí sinmi lè dá dúró. Then the hair begins to appear over the pubis. So yóò máa bẹ̀rẹ̀ sí rírun lábíyá, yóò máa rírun nísàlẹ̀. Tóun náà fi mọ̀ pé àwọn nǹkan wọ̀nyí ìyàtọ̀ ti ń dé bá. Then from age 11 to 13, the area beneath the nipples develops. The internal and the external genitals grow and develop. The vaginal walls thicken and vaginal secretion may appear. Ṣé mọ̀ pé pẹ̀lú bí kinní yẹn ṣe ń lọ díẹ̀díẹ̀, àwọn ẹ̀yà ara tó yẹ pé yóò máa ṣiṣẹ́, wọ́n á bẹ̀rẹ̀ sí develop tó lè gba àwọn nǹkan tí ó fẹ́ tó require àwọn nǹkan yẹn yóò bẹ̀rẹ̀ sí máa develop. And bákan náà, in age 12 to 14, the breast develop further and the nipples becomes darker in color. Then age 13 to 15, hair increases over the pubis and appears in armpits. Acne appears on the face of about half the girls. Then the menarche occurs, but the first few periods occur at irregular intervals. Tóbìnrin bá bẹ̀rẹ̀ menstruation, ó ṣeé ṣe kó má tí ì lè fix particular time tó torí pé ìgbà tí ó máa wá kò ní lè calculate sí á sì máa ṣe ségesège. Then 15 to 17, increased fat develop occurs on the hips and in the breast. Hips here yóò máa develop dáadáa sí tó fi jẹ́ pé ọmọ secondary school ní ìtẹ́ bá rí ẹ rò pé ilé ọkọ ló wà ní. Then bákan náà 16 to 18, growth of the skeleton ceases. The girl has now reached her maximum height. So láti 16 to 18, gbogbo ṣéèpù téèyàn bá fẹ́ mú wá pátá yóò ti mú wá. So ló fi jẹ́ pé kò ní lè grow sí mọ́, ṣùgbọ́n ó lè máa tóbi sí àbí kó jẹ́ pé bóyá ẹni tí ò ní lómi la kó dẹ̀ remain bí ó ṣe rí, but 18 yẹn kò ní lè grow mọ́, yóò wà bẹ́ẹ̀. Then níbi tá a stop sí the other time, à ń sọ̀rọ̀ nípa, then there's a theory which I want to bring forth. If a man believes that a woman has a reduced sexual life compared with his own, then if he treats her as his, as a sexual possession, he will use her sexually, he may stimulate he may use her sexually. Now, ìyẹn ni pé tí ọkùnrin tó bá jẹ́ ẹni tí libido rẹ̀ high, and then the woman bóyá ẹni tí ò ní interest nínú sex púpọ̀, abẹ́ni tó yẹ pé kò tiẹ̀ tí mọ bí ṣe máa rí, ọkọ yẹn lè gbé débẹ̀ pẹ̀lú sexual activities ẹ̀. So when we are talking about ìbálòpọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọ́n ti believe pé káwọn kàn ti da tọwọ́ wọn lẹ̀ káwọn dẹ̀ get out, ó jù bẹ́ẹ̀ lọ. Ló fi jẹ́ pé ẹlòmíì ò ní ó ga o, bí ọkọ madam ṣe lówó tó, ordinary driver, ojú rẹ̀ ló ti jẹ́ ordinary,
lójú màdámù odidi èèyàn ni torí pé ọkọ màdámù tí èdú ń lé ọkọ màdámù tó yẹ pé chocolate ti ba yé ẹ̀jẹ̀ àbí ṣúgà àbí stress tí ò ráàyè ti màdámù tó wá dijọ́ kan tí dírẹ́bà wá gbé débẹ̀ àbí tí gateman bá gbé débẹ̀ kò sí because gbogbo nǹkan ló láàyè tiẹ̀ lọ́tọ̀ ọ̀tọ̀ ni pé èèyàn ní fat account ọ̀tọ̀ ni pé èèyàn wo box èèyàn láṣọ tó pọ̀ ńbẹ̀ ọ̀tọ̀ ni pé èèyàn wà sociable but when it comes to sex people don't joke with it ó dàbí ẹlòmíì tó bá lọ sí ìnáwó kò sí gbogbo ohun tó lè ṣe ńbẹ̀ kò ní jọ lójú á kàn máa wòran ni ṣùgbọ́n ẹlòmíì wà tó yẹ pé kódà ó lè jọ lọ́lá tẹ́kọ́ tó bá wà location tí ò bá ti jẹun wàhálà ni o ẹ wá pè wá sókèṣàn kò wá jẹun wọ́n máa sọ fún mi pé gbogbo oúnjẹ ń ṣe nọ́nsẹ̀nsì ni àfi tó bá jẹun ìgbà ẹ lọ́kàn rẹ̀ balẹ̀ kí sì ṣe pé bóyá oúnjẹ kan wà tán ṣe mẹ́rin tí ò lè jẹ nílé rẹ̀ bọ́kàn bílí pé nígbà tóun ti lè wá dandan ìjẹ wùrù wọn ó yẹ ká gbé nǹkan tóun máa jẹ ká gbé dé. Now there is this question again ó ní wípé kí ni nǹkan tí ó máa ń jẹ́ kí ọkùnrin kó fẹ́ ní ìbálòpọ̀ kò sí nǹkan kan ṣoṣo tí máa ń jẹ́ kókùnrin fẹ́ ní ìbálòpọ̀ ní pé ńgbà tí pọ́nrán rẹ̀ bá dìde ó tán so ṣùgbọ́n àwọn factors kan wà náà bóyá bíi pé nísìnyí ọkùnrin ó rọ́mú ó rídìí a tún máa stimulate ọkùnrin náà tó sì gbọ́ perfume tó dá lára obìnrin lànàbí wa Muhammad sallallahu alaihi wasallam fi sọ fún wa pé obìnrin tó bá ti ń lo perfume ẹ sọ fún pé onízìnà ni torí pé yóò máa kọlù attention àwọn ọkùnrin yóò máa kọlù attention àwọn ọkùnrin so ẹlòmíì wà tó yẹ pé ó ní problem débi pé tí obìnrin bá kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ báyìí ìdààmú ó sì dé bá ká tó wá sọ pé kírú ẹni ẹ wọ́n tún wá lo attracting things wàhálà ni o. So obìnrin náà wà náà bẹ́ẹ̀ o torí pé tóbìnrin bá rí ọkùnrin tó neat good looking ó lè wà fantasize kó máa wọ pé bí àṣà oríkì Aláàfin Ọ̀yọ́ wọ́n ní ẹni obìnrin pàdé lọ́nà tó bú ẹkún pé bínú ilé òjọkọ ẹni a sì jálé ẹni. Now we come to the sexual responses of a woman. Báwo lobìnrin ṣe ń respond to sex? There are 4 things we listed the other time we met. I can list here now. We talk about the excitement or the arousal phase, the plateau phase, the phase of orgasm, and the phase of resolution. So the phase of excitement or arousal phase. A lot of things ó kún sínú eléyìí torí pé ordinarily àìdédé kí obìnrin gírì pé ó yá ayé àwọn ìyá wa lélẹ́yìn ó ti kọjá kí ló ka àwọn bàbá eléyìí pé ẹnìkan wà ní múùdù mọ́ nìṣónú yàrá ni so bí ò sí múùdù gan yóò create múùdù ṣùgbọ́n láyé tá a wà yìí àwọn a lot of things tí ó máa ń jẹ́ kí obìnrin gan fẹ́ rẹ́dì òun náà ni pé bíbá obìnrin ṣeré àwọn gẹ́gẹ́ tí ẹ wà tó yẹ pé back in the days it was practiced though it may not really lead to sex wọ́n lè má bára wọn lò ṣùgbọ́n wọ́n bára wọn ṣe àwọn eré kan tó yẹ pé àwọn kan sọ wípé tí ọkùnrin bá ti ń age àbí tí obìnrin bá ti ń age á sì padà sọ̀rọ̀ lórí ẹ̀. So we call it petting, but in other countries we call it petting. In other countries, their terminology includes bundling, lodging, smooshing, pashing, leading, and foreplay. So níbi àrọ́sà yìí náà, only the first thing. Àwọn kan tiẹ̀ sọ wípé even before you go into kí ọkùnrin tó ẹ jẹ́ kí n máa represent nǹkan ọkùnrin pẹ̀lú pọ́nrán ẹ má bínú kí n sì máa fi tóbìnrin wé plate
so that yóò lè yé wa wọn ní flag internship. So kó tó di pé ọkùnrin lọ ti pọ́nra rẹ̀ bọ́nú pléètì, there are certain things tó jẹ́ pé olóòfin mọ́ sọ fún wa wípé ìwọ obìnrin má jẹ́ kí ojú máa tì ọ́ láti sọ fọ́kọ rẹ pé àwọn ààyè tó yẹ kó fọwọ́ kàn ní láti gbé ọ débẹ̀. You are not married. So sọ fọ́kọ rẹ pé àwọn bí báyìí ni. Obìnrin míì wà tó jẹ́ wípé tẹ́ ẹ̀ bá tí ì fọwọ́ kan pléètì ẹ̀ kò tí ì gbéra o. Àbí tẹ́ bá fọwọ́ kan kó tó gbéra. Ẹ máa fọwọ́ kan lọ́mú, ẹ máa fọwọ́ kan dì. Gbogbo ibi tó wù kẹ́ ẹ máa fọwọ́ kan kò lè gbéra. Ọ̀tí tẹ́ bá fọwọ́ kan plate ẹ̀. Ṣé mọ̀ pé mo máa ń sọ pé we have individual differences. So and our body chemistry differs. Èyí tó wọ́ọ̀kì fún wọn ó lè má wọ́ọ̀kì mẹ́lòmíì. Obìnrin mi wà tẹ́lẹ̀ tí ẹ bẹ́ẹ̀ lè fọwọ́ kan any part of the body. Dòbó tiẹ̀ jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin yẹn wọ́n máa ń pè wọ́n ní sex maniac. So and sex maniacism is natural. Ó lè wà lọ́kùnrin, ó lè wà lóbìnrin. Tó jẹ́ pé ìṣọwọ́ fẹ́ràn ìbálòpọ̀ wọn is natural. Kì í bẹ́ ẹlòmíràn rẹ̀ ṣájá gbẹ́dọ̀ ẹni. Kò rí bẹ́ẹ̀. Bó ṣe rí nìyẹn. So irú èèyàn yẹn dẹ̀rẹ́ ló fi jẹ́ pé èyí tó fi máa ń dáa jù ní wípé ẹni tó bá ti disvirgin ẹ̀ tó disflower ẹ̀ òun ni kó fẹ́. Tó bá ti di pé ìfẹ́ ọládàpọ̀ ti mú ìfẹ́ olúwa tó kì í mú tí kìíní kan tó ṣe tó yẹ pé gbogbo àwọn tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti bá tètè wàhálà ni yóò kó sí wàhálà yóò máa wá èyí tó wà mọ́ satisfactory nínú gbogbo àwọn tó ti fọwọ́ báyìí. So kò dẹ̀ sí irú obìnrin bẹ́ẹ̀ ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ wọn gan wọ́n lè fẹ́ mọ́ wọ́n dis torí tí wọ́n dis wọn bá ti kan kíní wọn báyìí yóò gbéra ní straight. And in most cases ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń bá wọn lò wọn kì í ṣe àwọn tó wà ní standard wọn. Torí ó lè kàn fẹ́ máa bá ṣe lẹ́kọ̀ọ́ kàn fọwọ́ lè báyìí ẹ̀rí yóò tàṣì ní gọ̀bọ̀dáyà. So ọkùnrin tó bá dẹ̀ sọ yóò wá rí pé ó lè tún fọwọ́ kàn tó wá rí pé àwẹ̀ èdè yóò kàn ṣíná fọ̀kadà ni. So even at times èèyàn lè bára èèyàn ṣeré to attain orgasm but à ń bọ̀ mẹ́ foreplay ó máa ń jẹ́ kí obìnrin míì gan before the actual sex ó ti wọ orgasm. Torí pé tí obìnrin ò bá wọ orgasm in sex ó dàbí ìgbà téèyàn ń fìyà jẹ ni o. And orgasm is a state at which sexual desire is attained. Now ó wá yàtọ̀ lọ́kùnrin àti obìnrin. Obìnrin sì in most cases kóbìnrin ó tó kí orgasm ara obìnrin ó tó lọ a máa tó 45 minutes depends. Ṣùgbọ́n ọkùnrin tó bá ti dátọwọ́ rẹ̀ lẹ̀ ó ti attain ní orgasm ti ẹni yẹn but obìnrin it continues. Ó lè máa rí ọkọ̀ tó 2, 3, 4 times tí a bá tún jí tó bá tún bẹ̀rẹ̀ yóò tún gbéra tó bá tún parí yẹn tí a bá tún jí yóò tún bẹ̀rẹ̀. So an orgasm is very important in sex. That is why foreplay ló fi wà very important. Ó gbọ́dọ̀ báyàwó rẹ̀ ṣeré dáadáa. Ẹ̀rọ pé irú ọkùnrin míì wà náà tó yẹ pé òun náà tó yẹ pé ọkùnrin tí tètè máa ń da tọwọ́ ẹ̀ lẹ̀ foreplay will help you. It will help you. Ọ̀nà wọn ni ó gbà ẹ̀pẹ̀ ṣe wọ́n pé ó ti bá partner ó ti bá ṣeré to a higher level. Ìgbà tó ń bá wa wọlé báyìí àwọn méjèèjì wọ́n jọ wá at the same time ni. You understand? Ju pé bó ń ṣe gbùrùgbùrù lára ẹ̀ ó sáré wọlé yóò mọ wàhálà irú obìnrin yẹn yóò mọ wàhálà ẹ̀. So that is number one. The sexual arousal phase. Number 2, the plateau phase. That is to reach a stable level. To reach the stable level or the level of takeoff. Level yẹn gan, obìnrin ó ti máa retí pé kọkùnrin ó wọlé.
last ní level yẹn obìnrin tí gbogbo ara rẹ̀ ti jí kalẹ̀ ó ti ń retí pé Àkànkẹ́ wọlé wá ilé bàbá ọmọ kì í bọ ọmọ lẹ́rù Àkànkẹ́ wọlé wá. So ìyẹn ni pé the body is fully prepared. In fact ó ti wà hyper ready kìí ṣe pé ready gan nìkan ó ti wà hyper ready. Kò sóbìnrin téèyàn máa ń kí gùrùgùrù tí náà máa ń ṣùgbọ́n quickie náà wà o ṣe mọ̀ we have quickie as well. So má lọ máa jẹ́ pé orí bẹ́ẹ̀dì nìkan ni activity ẹ o lè ka mórí ṣíà ìgbà míì inú kitchen ìgbà míì inú bathroom má jẹ́ ó jẹ́ pé orí bẹ́ẹ̀dì nìkan. That's why you will fully enjoy yourselves. You understand? So gbogbo ààyè ìgbà míì wà quickie àwọn quickie yẹn gan máa tún tètè gbẹ̀yàn débẹ̀ ńgbà míì. Ẹ̀dùn àtọkùnrin àtobìnrin náà ni ó lẹ́rìn kì í ṣọkùnrin nìkan. It's for both of us. So that's that about the play two state. Now the third phase is the phase of orgasm. The phase of orgasm. Orgasm is very important. It's very important that, in fact, we mustn't play with matters relating to orgasm. Torí pé òun gangan ni tí wọ́n ń pè ní sex bí ìgbà tí èèyàn fẹ́ gbé obìnrin èèyàn fẹ́ gbé níbẹ̀. As regards play two state mo sọ gangan lẹ́ẹ̀kan. In the survey, many women say that the most pleasurable part of sexual intercourse, apart from the orgasm itself, was the feeling of the man's partner entering the plate. Kó ti máa ìyẹn ní play two state yẹn kó ti máa feel pé pọ́nrán ń bọ̀. Now, about one woman, it reaches orgasm when the man is thrusting in the plate, either before he ejaculates simultaneously with the orgasm or very soon after. Ìyẹn ni pé tí ara obìnrin bá rẹ́dì tán dáadáa a máa rọrùn. Bákan náà wọ́n ní she prefers to have an orgasm before they begin the actual activity. Obìnrin gan ti máa ń fẹ́ dà kó tó di wípé iṣẹ́ gangan bẹ̀rẹ̀ torí ara rẹ̀ ó ti balẹ̀ àbí during the mission torí pé lásìkò yẹn náà inú rẹ̀ ó dùn kódà kò sí tó béèrè lọ́wọ́ rẹ̀ tó bá tún á jẹ́ ìyàwó tó ní tí ń tajà ó lè kó gbowó ọjà rẹ̀ fún ọ pé ṣó fẹ́ lò tó bá ṣáà ti promise mi pé òun ó dá padà yóò kó fún ọ lẹ́sẹ̀ kan náà. And the woman should let her partner know what she wants, and he should accept that she knows what is most pleasurable to her. Obìnrin gbọ́dọ̀ sọ fọ́kọ rẹ̀ pé n tó ń fẹ́ ni ọkùnrin náà gbọ́dọ̀ accept ẹ̀. Tó wá jẹ́ pé ó sọ fún ọ pé àfi kó gbá rẹ̀ síbẹ̀ ló lè gbé òun débẹ̀, then you should do. So nínú àwọn clergy àwọn ni wọ́n máa ń takò. So àwọn tí wọ́n sì máa ń takò wọn lẹ́rìí. Ẹ̀rí kan táǹkà ní ni pé ẹ̀gbin ẹ dákun activity yẹn tán bá parí ẹ̀ ṣé wọ́n lè lọ kírun láìwẹ̀. Torí Bíbélì gan sọ fún wa. I think in the book of Leviticus chapter 15 verse 18 and 19. Bíbélì ní tí obìnrin àti ọkùnrin tí wọ́n bá dàpọ̀ kí àwọn méjèèjì kí wọ́n ó wẹ̀. Ní verse 19 ó ní tí obìnrin bá ní ìsun tí ìsun rẹ̀ sì já sí ẹ̀jẹ̀ kí a yà á sọ́tọ̀. So which is pé Bíbélì gan support jánábà Bíbélì gan support ayọ̀. Ìyẹn ni pé tá a bá bára ẹni ṣe tán ó dìgbà tá a bá wẹ̀ ká tó dẹni mọ́. So gbogbo ohun tó wù kó gbẹ́nu sí gbogbo ohun tó wù kó ṣe until tẹ́ bá parí wẹ̀ kẹ́ tó ṣe ní ìbá torí tẹ́ ṣe náà ìbádà ni torí gbàládà as regards Islamic point of view as that. So instead of doing what instead of doing what he assumes will give her most pleasure, mama assume jẹ́ kí ìyàwó rẹ̀ ó sọ fún ọ pé in tó ń fẹ́ ni, and that is the best of it all. That's the best of it all. So you know what,
ó ti ṣàlàyé ọ̀rọ̀ fún ẹni yẹn, ó ti fún ẹni guideline. So ìwọ ọkọ kan ó dàbí ìgbà tí èèyàn bá fẹ́ kọ́lé tó ti sọ bí tí ó fẹ́ lò fún ọ, then you should go ahead without wasting any time. Now, coming to orgasm, it is difficult to describe an orgasm as it sometimes each person feels and receives in a unique way. Ẹ rí pé mo máa ń sọ ọ̀nà tí oníkálukú máa ń gbà rí orgasm, tókùnrin ló general, tókùnrin bá ti dátọwọ́ rẹ̀ lẹ̀ ó ti rí orgasm, but obìnrin so ọ̀nà tí obìnrin tí ẹ yàtọ̀ bábátá àsìkò yẹn àfi tó wá jẹ́ fẹ́ kó mọ̀, ìmí ilé di bẹ́ẹ̀dì mú, ìmí ilé di mọ́ bí ìgbà tó yẹ pé kò fẹ́ kó sọ̀kalẹ̀ mọ́, oríṣiríṣi bẹ́ẹ̀ ó yàtọ̀ síra wọn. So you need just to study to make sure you know. Now, a woman's orgasm is usually associated with the same jerking, thrusting movement of the eye and pelvic muscles as those of a man. But some women remain still and rigid during orgasm. And one thing about and that is the position of our orgasm. So a woman's orgasm only differs from man's orgasm by the absence of ejaculation. Contrary to the popular belief, a woman does not have to act or jack or kò sí nǹkan tí ò lè ṣe, ó lè jack, kò sí nǹkan tí ò lè ṣe. In another way around, it was believed until recent that women had two types of orgasm, the clitorical orgasm and the vaginal orgasm. Bó ti yẹ pé àwọn kan sọ pé rárá o, kò rí bẹ́ẹ̀ o, orgasm is orgasm. Orgasm is orgasm lára obìnrin. Ìdá ètò òkò jẹ́ orgasm ni o. Almost every woman can have an orgasm either by masturbating. Masturbation yìí á padà discuss ẹ̀. Bóyá tá a bá ti fẹ́ discuss ọ̀rọ̀ menstruation, á gbé orgasm wọlé. Á gbé masturbation wọlé. Pé ṣóbìnrin lè masturbate, ṣókùnrin lè masturbate. Àwọn wo ló masturbate? Kí ni àwọn ọ̀jọ̀gbọ́n sọ nípa masturbation? Kí làwọn ẹlẹ́sìn kí ni wọ́n sọ nípa masturbation? Ọjọ́ wa ti ń lọ ni o. Or by being sufficiently relaxed and confident in our relationship to let our partner know her needs so that he helps her reach an orgasm by stimulating her. In a fulfilling relationship, the man must be willing and happy to stimulate the woman sexually in the way she wishes. Bóbìnrin bá ṣe fẹ́ kó gbé òun débẹ̀, òun ni kó mọ̀ gbé débẹ̀. Obìnrin mi wà kan tẹ́ pé yóò kọ́ dáná, tó kọ́kọ́ jẹun, ní tá a fẹ́ ṣe iṣẹ́ ńlá ni o. Bó ti yẹ pé àwọn ọ̀jọ̀gbọ́n sọ pé èyí tó dáa jù níbi sex ni pé èyí tí èèyàn bá ṣe pẹ̀lú inú fẹ́lẹ́fẹ́lẹ́ tí ò sí nǹkan kan nú èèyàn, ó máa ń rọ̀yàn lọ́rùn. Torí pé tí o bá ti heavy, ó ṣeé ṣe kí activity rẹ ó low. But baby bá ń pa ọ́ àbí tó wà averagely okay, ìgbà yẹn you can go to any length. So ideally, no woman should be embarrassed about asking her partner to do this, nor should a sensitive lover be resentful if asked. But many women are ashamed to ask and because of this reduce their sexual pleasure. It shouldn't be. Once you are married, then obìnrin mi máa ń pè tó ń bá sọ fọ́kàn òun ṣé kò ní máa rò pé ó níranù lo. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì dẹ̀ máa ń rò bẹ́ẹ̀ náà. Pé ayé òun á bàjẹ́ po oníranù lòun fẹ́. Bẹ́ẹ̀ sì ni kì í ṣe oníranù. Ìwé tí mò ń treat yín sìn, mo ti ń kà láti secondary school days mi, láti 2000. Ẹ̀yin náà wo 2000 síbi tá a wà. How many years now? Láti 2000 síbi tá a wà. That's about 24 years ago. Èlé lọ ọjọ́ orí mi ń gbà náà. Tí mo ti ń kà àwọn nǹkan, tí mo ti ń prepare feature mi kalẹ̀. About 24 years. Àbí 2000 to 2010, 10 years. 2010 to 2020. That's another 10 years. That's 20 years. To 2024. That's 24 years. So ẹ wá wo ìgbà yẹn, ẹ wo knowledge jẹ́ yẹn ni, and we were introduced to it. Tá a bá sì ti ní tá a bá ti rí ẹni ìwé tó wà beneficial, we read.
tó bá yẹ pé ìta keep ni we keep it tó dá mọ̀ pé ọjọ́ kan ọ̀rọ̀ yóò wà lórí ẹ̀. So ẹ̀yin obìnrin ẹ má jẹ́ kí ó ká yín lára láti béèrè but ní level tá a dé inshallah kí n sọ̀rọ̀ nípa the last one which is the resolution. Now the resolution stage òun náà ni pé nígbà tó ní kálukú ti wà okay ṣàmọ̀ pé ẹni tó ti dé orgasm ó ti wà okay ara obìnrin ó ti balẹ̀ ara ọkùnrin yóò ti ara àwọn méjèèjì yóò ti balẹ̀. Now in both sexes the convulsive muscle contracts and the deep pleasure of orgasm are followed by relaxation. So oníkálukú ó ti relax gbogbo ohun tí ń le lára rẹ̀. So now you have time to how did you enjoy it? How was it? Did I perform well? Shemo. Even when you look at the face of your woman, wàá mọ̀ bóyá ó enjoy àbí ó enjoy. And then enjoyment should not be one-sided during sex. Enjoyment of sex should not be one-sided. Ó gbọ́dọ̀ mọ̀ bóyá ìyàwó rẹ̀ débẹ̀ àbí kò débẹ̀. So kì í ṣe pé bóyá tí bàbá ti da tọwọ́ rẹ̀ lẹ́ẹ̀kan sí dọ́kàn mọ́nu you are less concerned. You should be concerned. Ṣọ́tiye wọ́n sọ̀rọ̀ ẹnìkan ó lè wálé wọn wọ́n wá rèpù ìyàwó rẹ̀. So now the man said òun wá wo bí ìyàwó òun ṣe ń scream nígbà táwọn lè bá ìyàwó rẹ̀ lò pé látọdún tóun ti ń bá lò kò ṣe bẹ́ẹ̀ rí láyé àwọn lè gbé ìyàwó rẹ̀ débẹ̀ ni. Láàrin ìṣẹ́jú kan àbí méjì àwọn tá a bá fẹ́ béèrè ìbéèrè or we leave our questions to the comment section so that the next week we will treat the questions. Tó pé ìta lè treat ẹ jẹ́ ká ètè béèrè question ẹ nísìn so a lè treat ẹ̀. Tó yẹ pé lè ta lè treat àkọ́kọ́ attend sí ní next week. Now tó bá di next week ọ̀rọ̀ marriage and sex la ṣì wà ṣùgbọ́n ẹ jẹ́ wo bóyá mo lè gbólóòtú wọlé náà ṣùgbọ́n a sọ̀rọ̀ nípa narcissist. Who are the narcissists? Tí a bá fẹ́ narcissist lọ́kọ, what are the things expected of you? Yes, enjoyment of sex should not be one-sided. We have mentioned it because àjọ gbádùn ara wa adẹ̀gbúdọ̀ jọ gbádùn ara wa náà ni. So wàhálà hùwà. Now, a narcissist, I'm more on because it's part of marriage as well. Torí pé obìnrin mi ṣe rí àwọn nǹkan kan wà o. Ṣe rí obìnrin mi yóò dá yóò lọ fún ọkùnrin tí ó dá. Ọkùnrin mi yóò dá yóò lọ fún obìnrin mi tí ó dá. A máa wò pé ìwọ Ọlọ́run èmi àti àjọ sọ báyìí. Ọlọ́run a máa tó bẹ́ẹ̀ ńgbà míì. Wàláhì àlì. Ọlọ́run a máa tó bẹ́ẹ̀ ìgbà míì Ọlọ́run a máa fọkọ ṣàdánwò fún yẹn. Ìgbà míì Ọlọ́run a máa fọmọ ṣàdánwò a máa fi ìyàwó ṣàdánwò fún yẹn. Ìgbà míì Ọlọ́run a máa fi ọmọ a máa fi ṣàdánwò fún yẹn. So whichever the case is, bí àṣà àwọn Christian wá ní gbé àgbélébú rẹ̀ ó wúwo bí òwúwo máa tọ́ kíní kan lẹ́yìn. So ó ti dàgbélébú rẹ̀ nù wàá máa wá bẹ Ọlọ́run kọ́lọ́run kó ease affairs náà torí pé kò sí bó ṣe wù kó yí ẹ̀dá tó yí Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ o. Ẹlòmíín wà tó jẹ́ pé tó bá wà ní the right place ayọ̀ ó tètè pa. Ọlọ́run wàá fi síbi tí ó ti máa rántí rẹ̀ pé Ọlọ́run ibi tí mo wà yìí condition tí mo wà yìí kò tẹ́ mi lọ́rùn bá ń yí padà sí dáadáa. Àfi tó bá ti wá di pé bóyá ó ti wá di pé ọkọ ń nà tó ń ṣe ẹ̀yìn ni ò da you still have that. But tí ó bá ti sí yẹn tó kàn rí pé ọkùnrin àdánwò ló jẹ́ fún ọ wà á máa bẹ lọ́hùn. Obìnrin àdánwò ló jẹ́ fún ọ wà á máa bẹ lọ́hùn. Àwọn ọmọ yìí Ọlọ́run fi wọ́n ṣàdánwò fún ọmọ àbẹ̀ lọ. So ẹni ẹ béèrè pé ìyàwó èèyàn wà ní mood èèyàn ò sì ní sí ní mood tó bá wá rí bẹ́ẹ̀ kí ni kéèyàn ṣe ó create mood ni o. Torí tó bá wá jẹ́ pé wọn náà lọ wà ní mood tí ìyàwó rẹ̀ ò sí ní mood how will you feel? And what we're talking about is understanding.
Ọlọ́run bá ń ṣe dáadáa fún màmá mi alájà láyé pé màmá alájà rizikot jinadu níjẹ̀bú ayé pé màmá wa ń sọ wípé you must make sure you satisfy your husband. Kódà tó bá gba kó o lo paracetamol, go ahead. Make sure you satisfy him. Anytime he demands for it, give it to him. Má wàá sọ pé tó bá wù kó lọ máa ṣe ń ta, má sọ bẹ́ẹ̀ o. Wò ó, tọkọ rẹ bẹ́ẹ̀ lè bọ́ sọ́wọ́ aṣẹ́wó. Ìyá mọ̀ pé mo máa ń sọ fún wa lórí ètò, kì í ṣe gbogbo nǹkan lo oògùn. Ìgbà míì kì í ṣe oògùn. Gbogbo nǹkan tó kù ní nídìí pátá ni wọ́n mọ̀. Pátápátá. Kódà ìmí tí wọ́n wà kan tó yẹ pé kò tún wá nídìí owó ọkọ rẹ̀, kí ló tún kù? Sábìsì ẹ̀ ló nídìí. Lọ́ọ̀bá ní rí mọ́. Yóò wá kúrò níbi tó ti yẹ kó máa náwó, yóò bọ́ síbi tí ó ti kàn máa jẹun tó dẹ̀ mọ́ tí ó máa discharge lọ́fẹ̀ẹ́ nífà tó ní sí kankan. So ẹ̀yin ìyàwó lè be wise, ẹ má ti ọkọ yín bọ́ta. A lot of you, ẹ̀yin lẹ máa ti ọkọ yín síta. Ọkọ mi ò lẹ́mìíràn dandan, ṣùgbọ́n tí ìyàwó rẹ̀ máa ń dánwò. Ó lè lóyá ní ìsìnká wo fímílẹ̀ ohun ara ohun ìyá o. Àbí èyí tó tiẹ̀ tún wá burú, obìnrin mi lè máa fọkọ rẹ̀ wo fíìmù, jọjẹ́ wo fíìmù ìtàn. So àwọn tó sì máa ń jẹrú ìyà jù, àwọn tó bá jẹ́ àlùfáà àbí tó jẹ́ pásítọ̀, àwọn náà máa ń jẹrú ìyà yẹn jù. Ẹ ṣe wá máa gbọ́ nílé àfáà pé òun àti ìyàwó rẹ̀ ń jà sí pé wọn ríra wọn bá sùn. Ṣé mọ̀? Òun náà lórí ìjọ ni yóò wá máa fi rúnra. Ó sì rí kọ̀fẹ́ ṣàgbèrè. Lọ́mọ ló jẹ́ kẹ́kẹ́ bá ní pásítọ̀ mi pé àyè ń bọ́ ọmọ ìjọ sùn yín ṣe kinní kan, ẹ má bá wí ń bà mí o. Èyí tójú rẹ̀ ń rí inú ilé ni o tí ò ṣeé sọ o. Kò sì fẹ́ fẹ́yàwó, ṣé mùsùlùmí tiẹ̀ ti lé mùsùlùmí sì l'opportunity láti fẹ́yàwó mi. But kírísítẹ́nì tán ti fi báyìí dìde pé ọkọ kan ìyàwó rẹ̀ nínú ilé tí ń fún ní attitude, tí ń fún ní déètì àsìkò tí ó bá lò. Kò dẹ̀ sí nǹkan tóbìnrin fẹ́ ọ́fà ọkọ rẹ̀ jù bá lò pọ̀lọ̀, kò sí nǹkan mi. Kò sí nǹkan tó fẹ́ fún anybody ò lè fún ta. Oúnjẹ ló fẹ́ sè ní ẹlòmíì máa ń sè jù ọ́ lọ ń ta. You just have to make your body available for him at all times. That is the only thing you can give to him. Kí ló kù? Tọ́lọ́kùnrin ò ní nǹkan kan tó ń gé nínú marriage. Yóò sanwó school, yóò sanwó ilé, yóò raṣọ sí yín lọ́rùn. Gbogbo wàhálà yín orí ẹ̀ ló wà. Yet kó tún wá bá ọsùn yóò tún wá di wàhálà, yóò ẹ̀ṣẹ̀ tún máa lé ọ káàkiri. Irú àkílíà ò nìyẹn. So now ẹni tó ń ṣe yẹn fún ọ nígbà tí o ò tí ì dàgbà tó ṣì wà ní early days ẹ tó ń ṣe yẹn fún ẹ, tó bá wá dàgbà ńkọ́? Tó ń wọ 60, tó ń wọ 70, kí ni ọmọ ọba ọdánwò ń gbà náà? So ló fi jẹ́ pé a lot of clergy men are dying in silence. Kódà ọ̀pọ̀lọpọ̀ wọn kí ní pọ́nrán wọn gan ò lé mọ́. Torí ìyàwó rẹ̀ ni ó sọ fún ọjọ́ tí ó wọlé. Now what is the enjoyment? Òun sì lè lọ́kùnrin bá ti wọ 50 lọ, ó yẹ kó máa múra kí náà ti ń pè wọ́n ṣe kí náà ń pè kí ni mo ti sọ rí bí àrùn gbajúmọ̀ ọkùnrin ni àbí sítọ̀ àbí kí ni wọ́n ń pè. Ìṣẹ́jú mélòó ń sìn, àsìkò tó tún wáyé kó bọ́ ọ̀sùn ò ní put ara ẹ̀ ò ní make it available. So you make yourself available. Tọkọ rẹ bá ti tó bá wà ní mood, create mood. Kódà kó máa ṣàdúrà lọ́wọ́, jádùá rẹ̀ níbi tó bá dé òun. Attend to her. Tó yẹ pé òun náà ni gbogbo ohun tó bá ń ṣe yóò fi ilẹ̀. Kódà tí máa ń dáná lọ́wọ́, ó kọ̀ láti sọ pé oúnjẹ ìbá jóná wàhálà ti ẹni ìbí wọ́n ló rà. So abẹ́ Ọlọ́run bá lè kí ọlá. Gẹ́gẹ́ bí màmá wa Ìfẹ́ Ọládàpọ̀, ẹ jẹ́ wo bóyá mo lè rí wọn gbé wọlé. Wọ́n ṣe máa ń sọ fún wa, ilé wa ò ní dàrú o, ilé ẹnì kankan wa ò ní dàrú. Ọlọ́run bá lè kí ọlá kó má ṣe dáadáa fún wa. Ọlọ́run kó jọ gbogbo bí tá a ro kan ró sí, Ọlọ́run kó ṣe oore fún wa mẹ́. Gbogbo bí tá a ro kan ró sí, Ọlọ́run kó ṣe oore fún wa mẹ́. La hawla wala quwwata illa billah. Mi ti rí bí tán ti máa ń gbé wọn wọlé yìí o. Okay. Ṣé wọ́n wà lórí ètò gan? Mi rò pé wọ́n wà lórí ètò. So inshallah màá get across pẹ̀lú wọn, màá fi àwọn orúkọ tá a ti mú jáde. Abẹ́lọ́hun gbogbo wa ọ̀nà kan bí kejì tí a ti ní wàhálà tí bàtà ti ń gbé ń ta ẹnì kọ̀ọ̀kan lẹ́sẹ̀, Ọlọ́run kó má ṣe bá wa bomi rí. Ọlọ́run abẹ́ o nínú ọlá nú àánú ẹ̀
gbogbo bí ta prostate cancer ẹ ṣe jàre prostate tókùnrin bá ti ń wọ 50 prostate tún bẹ̀rẹ̀ so ìgbà wo gan ló fẹ́ gbádùn ayé náà ẹ̀wọ̀n gan ìgbà wo ló fẹ́ gbádùn ayé náà àsìkò tó wá nínà tó yẹ kó tún gbádùn kínní ó tún wá ń ṣe wèrè so kọ́lọ́run ṣàánú wa tó abẹ́ lọ́run gbogbo bí tí bàtà ti gbé ń tẹ ẹnìkankan ẹlẹ́sẹ̀ ọlọ́run kó bá wa borí o ìrìnà wa ìsọ̀rọ̀ wa ìgbọ́rọ̀ wa ọlọ́run mọ́ gbà lọ wa àwa fúnra wa ọlọ́run má ṣe wá lágbàkó fún àwọn ẹbí wa má ṣe àwọn ẹbí wa náà lágbàkó fún wa ọ̀rọ̀ wa dé akó síwájú ọlọ́run lẹ́ẹ̀kan sí gbogbo bí tí bàtà ti gbé ń tẹ ẹnìkankan ẹlẹ́sẹ̀ ọlọ́run kó má ṣàbà bomi gbogbo ẹni tó orí ó kàn tí ó kàn wá ọlọ́mọṣàjò orí ó kàn kíákíá o gbogbo ẹni táburú ó kàn tí ó kàn wá ọlọ́mọjà aburú ó kàn rárá o lọ́la ọlọ́wọ́lá kó ẹtẹ gbogbo àwọn ọmọ apáta ọlọ́mọṣẹ́ wọn ní gíláàsì ìbànújẹ́ fún wa mọ́ṣẹ́ àwọn náà ní gíláàsì ìbànújẹ́ fún ọ lọ́la ọlọ́wọ́lá kó ẹtẹ aṣàdúrà fún olóòtú wa Àjíà Ìfẹ́ Olúwa Ọládàpọ̀ iṣẹ́ ló ṣe é dá ṣe owó ò ṣe é dáná o ọlọ́run kó jọ kó má ṣàjẹ́kẹ́mi wọn ó gùn ikú tó yà wọ́n mọ̀jọ́ mú wọn lọ àrùn mọ̀jọ́ gbé wọn dòṣì mọ̀jọ́ dá wọn lágara ọlọ́run mọ́ fi wọ́n Allahu Akbar ọlọ́run mọ́ fi wọ́n ṣẹ̀sí kẹ́yìn mọ̀jọ́ wọn gba bára kẹ́yìn rà mọ̀jọ́ gbajúmọ̀ wọn láéláé màmá wa gbọ́ láìfẹ́ ọmọ bòmí wọ́n ní wọ́n bímọ lónìí Allahu Akbar ọlọ́run kó ṣọmọ náà lọ́mọ alálùbáríkà o ọlọ́run kó ṣọmọ náà lọ́mọ àríwò ṣọpẹ́dú ọmọ Marital Affairs àkọ́kọ́ ni ẹ̀ máa bá olóòtú discuss ẹ̀ ọmọ wa ní Marital Affairs ni ẹ̀ àwa gan láàfún ló kọ pẹ̀lú ògùn ọlọ́run ṣọmọ náà lọ́mọ alálùbáríkà o àti gbóhùn ìyá àti gbóhùn ọmọ àti ti gbóhùn bàbá ọlọ́run kó jọ kó jẹ́mi yín ó gùn gbogbo tẹ́ fi tọ́jú ọmọ náà títí tóun náà fi jẹ́yàn fúnra rẹ̀ ọlọ́run máṣe pèsè fún yín o ọlọ́run kó wá jọ kẹ ẹ̀mí gígùn àlàáfíà àti àsìkí tó pọ̀ ọlọ́run kó dálù ilá o gbogbo wa náà pátá gbogbo àwọn tó ń wáṣẹ́ nu wa ọlọ́run máṣe àṣìṣe alálùbáríkà fún wa gbogbo àwọn tí ń wáyàwó ọlọ́run máṣe fún wa níyàwó alálùbáríkà o gbogbo àwọn tí ń wọ́kọ ọlọ́run máṣe fún ọlọ́kọ alálùbáríkà gbogbo àwọn tí wọ́n ń wáwé ìgbèlú torí pé prógráàmì àwọn diasporas náà wọ́n ń wò gbogbo àwọn tí ń wáwé ìgbèlú ọlọ́run máṣe àṣe nírọ̀rùn fún yín o ọlọ́run máṣe àṣẹ gbogbo ẹni tọ́lọ́run ó lò ní sábàbí ọlọ́run kó máṣe lò wọ́n la hawla wala quwwata illa billah allahumma la tada lana dhanban illa ghafarta wala hamma illa farajta wala dayna illa qadayta wala hajata min hawajidina wal akhirah illa qadaytaha ya arhamar rahimin rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar wa sallallahu ala sayidina muhammad wa ala alihi wa sahbihi akhyar wa sallama tasliman kathira allahumma nahnu ibaduk wa ibnu ibaduk وابن عمتك ناصية بيدك ماذا فيها حكمك عدل فيها قضاءك نسألك الله بكل اسم هو لك سمعت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في المغيب عندك أن تجعل القرآن ربيع قلوبنا ونور صدورنا وجلاء حزاننا وذهاب همومنا وهمومنا وأبدل في مكان حزن فرحا برحمتك يا أرحم الراحمين سلمنا من كل الفزع والحزن والهم والغم والضر والشر والفقر والمرض والشقاق والفسوق ومن كل ذي شر ومن جميع مصائب الدنيا والآخرة يا أرحم الراحمين ولا حول لنا ولا قوة لنا إلا بالله ولا حول لنا ولا قوة لنا إلا بالفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. So àwọn tí a múlẹ̀ ní pẹ̀lú ògo Ọlọ́run máa screenshot orúkọ wọn Agboola Abiola Òkìkí Akínrìnbádé Ọládégà Ibn Rashid Ajiteru Yusuf Michael Olúwabùnmi Priceless àti Adéwálé Olúfúnkẹ́ ṣùgbọ́n máa ṣẹ́ndì ẹ̀sán ọ̀gá mi náà àwọn ni wọ́n fún mi ní àpúbà so ẹni tí wọ́n bá sọ pé tó bá wa parí rẹ̀ àwọn náà ni so inshallah bá ṣe lálẹ́ náà alẹ́ náà á ti máa rí kílẹ̀ ohun tó mọ́ inshallah rahman abẹ́lọ́wọ́n bá alékiọlá èyí tí a ṣe lẹ́nu so ní ọ̀sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run mo ní á treat àwọn narcissist inshallah rahman abẹ́lọ́wọ́n Ọlọ́run má jà ní wọn lọ́kọ Ọlọ́run má jà ní wọn níyàwó tá bá wá ní wọn Ọlọ́run mọ́ṣà bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ má jà gbọ́jọ́ kú wa lọ́dọ̀ wọn torí pé it's so disastrous ṣùgbọ́n kọ́lọ́run ṣọ́ àjọṣẹ̀ tó ń bọ̀ lọ subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin alhamdulillah. ọ̀sẹ̀ wọn ẹ̀kọ́ ètò látàárọ̀ Ibn Rashid. gbogbo wa ayọ̀ màmá ayọ̀ nífẹ̀ẹ́ Ibn Rashid Abiola Olúwatóbi Àbẹ̀fẹ́ Yusuf Michael
Agboola ìṣọ́ ọmọbòmí ìyá ọmọ tuntun. Relationships, Priceless. especially before and after marriage. Aniki baby. Ètò tó bá ń wáyé láago mẹ́ta sáago márùn-ún lọ́jọ́ Sunday ní USA 8 p.m. to 10 p.m. ní Naija. Ètò ní níní. Ìfẹ́ Ọládàpọ̀ ló sọ pé ilé wa kò ní dàrú o. Ilé wa kò ní dàrú o. Atọ́kùn ètò Marital Affairs ló sọ bẹ́ẹ̀. Ilé wa kò ní dàrú o. Gbogbo tẹ bá fẹ́ gbọ́. Ọmọ wa Ayọ̀níkẹ́ ìpàdé Ọláṣùpọ̀. Ẹ kú àtàárọ̀. Ẹ pàdé wa lórí ètò Marital Affairs. Àǹtí ní kí ẹ tètè wọlé lálẹ́. Ọlọ́wà ń yàrá nú. A máa sọ lórí ètò yẹn. Ilé wa kò ní dàrú o. Ọmọ wa Olúfúnkẹ́ àwọn náà jẹlẹ lálẹ́. Àjẹ́ bàbá wa ni Adéwálé Olúwafúnkẹ́ ìyá wa náà. Ìfẹ́ àìṣètò ló yẹ ká máa lò lórí ilé wa. Ìfẹ́ àìṣètò ló yẹ ká máa lò lórí lọ́kọ̀ọ́láyà. Aniki baby. Yóò rọrùn pẹ̀lú ògùn ọ̀la. Ọlọ́run ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìwé mímọ́ sọ pé ìfẹ́ lákòjá òfin ẹ̀jẹ̀ á máa lo ìfẹ́ o. Bàbá ní ìfẹ́ ọ̀rọ̀ wa nínú lẹ́yìn káwa yìí ní ayé wa àtúnjọ yìí. A jọ ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ náà. Ẹ má darapọ̀ mọ́ ètò yìí o. Ọ̀rọ̀ ìfẹ́ wa níyanjú sí. Ẹ jẹ́ àpàdé àtọ́kùn ètò ìfẹ́ Ọládàpọ̀ lórí ọ̀rọ̀ ìfẹ́ tó dùn tó yín lọ. Ìfẹ́ àìṣètò ló yẹ ká wà lórí ilé wa. Ọládàpọ̀ ló sọ. Ìfẹ́ àìṣètò ló yẹ ká wà lórí. Ló yẹ wá lọ́kọ̀ọ́láyà. Ètò tó kọ́ni ní ìmọ̀, ètò tó fúnni lóye, ètò tó lóyin tó ládùn, ètò Marital Affairs ẹ̀jẹ̀ àjọpọ̀. Ètò tó kọ́ni ní ìmọ̀, àwọn tìyàwó, ètò tó fúnni lóye, ẹ̀jẹ̀ àjọjọ kó káwé. Ètò tó lóyin tó ládùn, ètò tó kọ́ni, ètò Marital Affairs. Láago mẹ́ta sáago márùn-ún, ẹ jájọ pàdé lórí ètò yẹn lórí Facebook. Ìwọ kò sẹ́kù Marital Affairs, ẹ jájọ gbọ́. Ètò tó kọ́ni ní ìmọ̀, ètò tó fúnni lóye, ètò tó fúnni ní ìmọ̀ ní lóyìn tó ládùn. Gbogbo lákọ̀ọ́lá, ètò Marital Affairs. Ṣé mo jẹ dáàdì mi? Ìwà máa lónìí ní. Ṣé mo jẹ dáàdì mi? Àwọn tó ti là tí mo dé. Ìwà máa lónìí ní. Onítẹ̀mí yé lọ́mọ́mọ́ balẹ̀. Ìwà máa lónìí ní. Onítẹ̀mí yé lọ́mọ́mọ́ balẹ̀. Ìwà máa lónìí ní. Ètò tó kọ́ni lọ́mọ́ fúnni ní ìmọ̀. Ẹjọ́ jọba ẹgbẹ́ jòkó. Ẹja jọjọ owó ètò yíyó. Ètò tó kọ́ni lọ́gbọ́n tó fúnni lóye látọwọ́ Ìfẹ́ Ọládàpọ̀ ni ó. Onítẹ̀mí yé lọ́mọ́mọ́ balẹ̀. Ìwà máa lóyìn ní. Ìwà lónìí bí. Onítẹ̀mí yé lọ́mọ́mọ́ balẹ̀. Ìwà máa lónìí bí. Atọ́kùn ètò yìí ló ní ẹ máa gbádùn ètò. Ẹ máa bá a ká lọ kẹ́lẹ̀ máa kọ́gbọ́n. Ètò tó yẹ kí gbogbo ilé pátá máa gbọ́ ni. Priceless ọjọ́ lọ lálẹ́. Ṣóhun lè tó. Onítẹ̀mí yé lọ́mọ́mọ́ balẹ̀. Ìwà máa lóyìn bí. Atọ́kùn ètò ló sọ bẹ́ẹ̀.
Yimu for the 5 cents. 5 cents too. Yimu for you. Yusuf Michael Afagba. Ọlọ́jà rí pẹ́ o. Àpáṣẹ ṣé mi kí ni dádì? Ọ̀dọ̀ tó pẹ̀lú ọgbọ́n ọlọ́run ọ̀sẹ̀ tó ń bọ̀ inshallah.